mo fẹ́ kọ́ yín lóògùn má lè gbàgbé oògùn. ṣé ń gbọ́ mi má lè gbàgbé oògùn ó lè kéré lójú yín o ṣùgbọ́n tó o bá ti gbúrò oògùn ìmáwúre là tó o fẹnu só nǹkan kọjá lára rẹ. Ewé òun jẹ́ lára mi kò ṣoògùn tí mo fẹ́ kọ́ ẹ̀. Oògùn kì í jẹ́ lára mi kì í ṣoògùn mi yìí. Wá gbọ́ mi ṣe ni kó o fara balẹ̀ kó o gbọ́ mi o. Wàá jí láàárọ̀ kùtù fẹ̀lì tó o bá fẹ́ kó jẹ́ fún ẹ dáadáa kó o tó sọ̀rọ̀ sí ẹ̀dá alààyè kankan. Wàá jí láàárọ̀ kùtù hàì. Wàá